tá a máa gbéyẹ̀wò ní dídí àsìkò yìí òun ní ọ̀rọ̀ ọ̀dọ́mọdékùnrin kan ọmọdékùnrin olórin tàkasúfèé ẹ̀rìn tó ṣaláìsí ní kòpẹ́kòpẹ́ yìí Destiny Boy. Ó ṣe ní láàánú pé tí kan bá ṣẹlẹ̀ tó sì wà ní ìgbófu lọ́gbóṣù tó sì jẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ lẹ́mìí àwọn ẹbí àti ará tó sì tutù láti máa rí àwọn ọkọ̀ tó ti ń jáde lórí ayélujára lọ́ ti ń fẹnu sọ ohun tí ojú wọn ò tó. Àwọn ẹ̀dá náà gbàgbé pé ọjọ́ kan wọ́n á pa orúkọ tiwọn tì, wọ́n á pa orúkọ wa dà, wọ́n á máa pe lágbájá mà ti lọ, lágbájá mà ti dòkú, tàmẹ̀dọ́ náà ti dòkú. Ẹ má jẹ́ ká gbàgbé ọjọ́ àti sùn o, nítorí téèyàn wá bá kú jẹ́ ká sọ rere nípa onítọ̀hún ohun tójú àwọn mà tó. Ẹ má lè jẹ́ ká sọ torí kíni, torí àhàlà ayé yìí Ọlọ́run á ṣàtúnṣe wa o, ohun tójú ọba tó ẹ má jẹ́ ká máa sọ. Ọmọdé èyí ó ṣàìkú sí àìkú, ọ̀nkan ti bọ́ sórí ayélujára. Ọmọdé ni ó wá ọ̀la ni ó ṣẹ́ṣọ́ owó ni ọ̀dọ̀ aláwo rẹ̀ ló kú sí ni tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Òkú ń sunkún òkú, akásọ ní sunkún ara wọn. Tẹni tó dé la rí o, àmẹ́ni tó ń bọ̀, àmọ́ ohun tó sọ nípa tí wọ́n bá lọ tán, àmọ́ ohun tó sọ nípa tí mi bá lọ tán. Gbogbo wa ládágbájá kù, bá ṣe ń sùn tá ṣe ń jí, à ń súnmọ́ sàárè wa ni kọ́lọ́run kó má fi kú tó yọ́wọ́ pa èmi àtàwọn èyí tẹ̀ ń wò mí. Tí bá ṣe ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí fúngbà àkọ́kọ́, ẹ máa bá mi like, ẹ máa bá mi share. Ọlọ́run Olódùmarè kò ní fẹ́ni kankan wá sílẹ̀, ilé àtọ̀nà wa kò ní bàjẹ́. Ire o.